Rotimi Salami sọ ohun tí òun àti olóògbé Allwell Adémọ́lá ń ṣe tẹ́lẹ̀ àmọ́ tí kò ṣeé ṣe lọ́dún yìí. Ikú ló ń ya ọ̀rẹ́ méjì tó ń ya ọkọ lẹ́yìn ìyàwó, òun ló ń gba ọmọ lọ́wọ́ òbí ẹ̀ tó sì sọ ilé aláyọ̀ di kíkan lójijì láìsí àtúnṣe. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí lára gbajúmọ̀ òṣèré tíátà ni Rotimi Salami, ẹni tó jẹ́ ọ̀rẹ́ minú olóògbé Allwell Adémọ́lá, òṣèrébìnrin tó kú lọ́jọ́ àbámẹ́ta tó kọjá. Bí gbogbo onítíátà ṣe ń ṣèdárò Allwell tó kú lójijì, Rotimi kò tètè sọ̀rọ̀. Àwọn èèyàn sì ń sọ pé ó yẹ kí wọ́n ṣàbẹ̀wò sí i, àmọ́ nígbà tí Rotimi Salami yóò sọ̀rọ̀ lọ́jọ́ kẹta ikú Allwell, ó ní òun sunkún àsùndákẹ́ fún wákàtí 72. Síbẹ̀ ọ̀rẹ́ òun àtàtà kò padà, ó ti lọ sí àjùlé ọ̀run. Ó ní káwọn èèyàn tó ń pe òun fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ má ṣe bínú pé òun kò tètè dáhùn o, ara òun ni kò lè débi à ń dáhùn nígbà yẹn. Nígbà tí ọdún tuntun wá kù ọ̀la, Rotimi tún rántí Allwell tó máa ń pè ní Sugarbu tàbí ẹni ọba ń kẹ́. Nígbà náà ló sì kọ ọ̀rọ̀ sí ojú òpó Instagram rẹ̀. Fún ọdún 5 ní tẹ̀léǹtẹ̀lé, àjọ ń wọnú ọdún tuntun lábẹ́ òrùlé kan náà ni. Bí Salami ṣe kọ ọ̀rọ̀ ìdárò yìí ló ní àwọn jọ máa ń gbàdúrà, àwọn sì máa ń béèrè ohun tí àwọn fẹ́ níbi tí àwọn mọ̀lẹ́bí Salami ti ń ṣe ẹbí òun wà. Ti ọdún yìí yàtọ̀ nítorí o kò sí níbẹ̀. Nínú ọkàn wa àti àdúrà ní ohun rere àti dídìmọ́, à ń kí gbogbo èèyàn kú ọdún tuntun. Mo ti ṣèlérí pé mo máa ní àlàáfíà, mo sì máa mú ṣẹ. Bẹ́ẹ̀ ni òṣèrékùnrin tíátà Yorùbá ní fi ẹ̀dùn ọkàn rẹ̀ dárò Allwell, ẹni tí àwọn kan sọ pé òun àti Rotimi fẹ́ ara wọn ni wọ́n ṣe jẹ́ kòríkòsùn. Ọ̀pọ̀ ìgbà ni àwọn èèyàn ti béèrè lọ́wọ́ Rotimi Salami pé ṣé ìfẹ́ ìkọ̀kọ̀ wà láàrin òun àti olóògbé Allwell ni, ṣùgbọ́n èsì tí Salami máa fọ̀ ni pé àhesọ ni ọ̀rọ̀ náà, bó tilẹ̀ jẹ́ pé orúkọ bíi Sugarbu, Babe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n máa ń pe ara wọn. Wọ́n dúró ìṣẹ́jú kan fún olóògbé Allwell Adémọ́lá níbi ayẹyẹ ọjọ́bí òṣèré tíátà Àríkẹ́ Gold. Fídíò kan lórí ayélujára ṣàfihàn ayẹyẹ ọjọ́bí kan tó wáyé láìpẹ́ yìí, èyí tí ṣe ti Adéọlá Fọlọ́runṣọ́, ẹni tó pé 40 ọdún tóun náà sì jẹ́ òṣèré tíátà. Fọlọ́runṣọ́ Adéọlá yìí náà ni àwọn èèyàn mọ̀ sí Àríkẹ́ Gold lágbo tíátà Yorùbá. Níbi ayẹyẹ náà tí àwọn òṣèré wà ni wọ́n ti ní kí wọ́n dúró ìṣẹ́jú kan ní ìrántí Allwell Adémọ́lá, ẹni tó kú lọ́jọ́ kẹta Kérésì tó kọjá. Nínú fídíò kan náà ni àwọn èèyàn ti doríkodò láàrin àkókò ìrántí olóògbé tí àwọn míì sì ń fa ojúro. Wọ́n fi ìṣẹ́jú kan náà gbàdúrà fún Allwell kí ayẹyẹ tó tún máa tẹ̀síwájú. Ẹlòmíràn tí ikú Allwell sì ń ṣe ní kàyéfì ni Bíọ́lá Báyọ̀ tóun náà jẹ́ gbajúmọ̀ òṣèré. Nínú ọ̀rọ̀ tí Bíọ́lá kọ sójú òpó ayélujára rẹ̀ láìpẹ́ yìí ló ti ní Allwell wà nílé òun lọ́jọ́ 23 oṣù kejìlá ọdún 2025 tí í ṣe ọjọ́ ìbí òun. Ó ní òun gbé lọ wo sinimá, òun tún gbé padà sílé òun, àwọn sì jọ ṣàdéhùn láti jọ lọ síbi kan lẹ́yìn èyí tí wọ́n wá kéde ikú Allwell lẹ́yìn wákàtí 24. Allwell sí ó ti tán nìyẹn. Bẹ́ẹ̀ ni Bíọ́lá Báyọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láìsí èsì fún un. Ẹ ó rántí pé ọjọ́ 27 oṣù kejìlá ọdún 2025 ni Allwell Adémọ́lá jáde láyé. Ọkàn rẹ̀ ni wọ́n ló dédé daṣẹ́ sílẹ̀ tó sì ṣubú lulẹ̀. Wọ́n gbé lọ sí ilé ìwòsàn ṣùgbọ́n ẹ̀pa kò bóró mọ́. Ẹ ṣeun tí ẹ ń tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimas ló ti ń jábọ̀ ìròyìn. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.